Jesu yi ti se ologo Okun ti ta ti bon son dore Ni bi dara dara eh O ti logun rere Ati de ola de iye Imole hun la lo je faye Apostle Mustafa mi Happy birthday to you Hey happy birthday to you Papa wa daddy Many happy return Papa wa daddy It's your day Aki oku orire Happy birthday to you Papa wa daddy Many happy return Papa wa daddy It's your day Oku orire Ni fojo tabi e Ibukun fun ikun to ba wa saye Eminence Mustafa Baba se bi oba O ti dide o ti tan mole Imole re ko ma ni wo okun o Happy birthday to you my daddy Oku orire hey. Happy birthday to you Oku orire Happy birthday to you Papa wa daddy Many happy returns Papa wa daddy It's your day Oku orire Bohena, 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 bohena Daddy, bi won se nfe gbeyin baba Baba Justina Baba Bukola Baba Precious Onward Baba Teresa, Oko Prophetess, Junis, Bola Mi Joko. Womi o, bi mo chin pebe ni Baba se. Womi o, bi mo chin pebe ni Jesu go. Oruko Jesu yo, odun o, odun to yin lo. Paso du banjo lo ni ki o, daddy mi. Mo si ki o, pelu ayo nla. Pastor ni me at dile re lo ni ki o, daddy. Mo si ki o, pelu ayo nla. General King fe wa lo ni ki o daddy o mo si ki o pelu ayo nla Pastor Olu Johnson lo ni ki o ba mi mo si ki o pelu ayo nla Pastor David lo ni ki o daddy o mo si ki o pelu ayo nla Eba Elijah lo ni ki fi do ki o olojo ibi mo si ki o pelu ayo nla Atola mi de lo ni ki o daddy o mo si ki o pelu ayo nla Pastor Jordan o ra baba ni waju Olorun re mo si ki o pelu ayo nla Eva Ayemi lo ni ki n ki o daddy mo si ki o pelu ayo nla Sister Idowu lo ni ki o omomo loke mesi mo si ki o pelu ayo nla Awa national choir baba awa video kolorun re mo si ki o pelu ayo nla gbogbo media lo ni ki o ba mi ati tope mo si ki o pelu ayo nla ajagbe apaseun awon lo ni ki o daddy mo si ki o pelu ayo nla happy birthday to you papa wa daddy many happy returns oh. papa wa daddy It's your day. Oku orire. Happy birthday to you, Baba.